Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Gbogbo ọmọ ìlú ló ní òkú ọba. Gbogbo wọn nílé lóko ni wọ́n sì gbọ́dọ̀ pé síbẹ̀, àtọkùnrin àtobìnrin. Èyí ló mú kí Àkànkẹ́ náà wá síbi òkú ọba ìlú wọn. Bí bàbá rẹ̀ bá kúkú wà láyé, ó di dandan kó ṣòkú ọba. Àwọn ọmọ tó fi sílẹ̀ pé ara wọn jọ wípé ó di dandan kí àwọn ṣe òkú ọba gẹ́gẹ́ bí ipò bàbá wọn láàrin ìlú kó tó filẹ̀ ṣaṣọbora. Gbogbo àwọn ọmọ oṣù pera wọn jọ. Wọ́n fèrò kérò bí àwọn yóò ṣe dáná òkú. Fún ti òkú ọba, wọ́n fi lépo tí wọ́n fọ̀nà rúkà. Gbogbo ọmọ ìlú ni wọ́n pé pátápátá. Ẹni tí wọ́n ti ríra tó 20 ọdún wọ́n ń dì mọ́ra wọn. Olúkúlùkù ń sọ àdírẹ́sì ibi tó ń gbé, ipò tí ó wà àti ibi tó ti ń ṣiṣẹ́. Ọtí onírúurú sọnù sílùú Ayégbẹgẹ́. Kò sí agboolé tí ò pa màálùú. Bẹ́ẹ̀ ni onírúurú èèyàn ló wá síbi òkú ìlú ọba Ayégbẹgẹ́. Ọ̀jẹ̀wùmí náà wá síbi òkú. Ọ̀jẹ̀wùmí fi ìlú èrò ẹ̀yìn sílẹ̀. Ó wá sílé láti wá ṣòkú ọba. Ọ̀jẹ̀wùmí rí Àkànkẹ́ níbi òkú. Ó kì í kú àìsẹ̀yìndé ti bàbá rẹ̀. Ó béèrè àwọn ọmọ rẹ̀. Àkànkẹ́ fi ìbànújẹ́ dá a lóhùn. Ó ní, bàbá, ẹ̀ ń béèrè ọkọ arúgbó, ẹ fẹ́ eyín rẹ̀ rí níta. Àwa ti di táwàkálítù àti bá Olúwa dúró. A sì ń bẹ Ọlọ́run la wà. Àánú Àkànkẹ́ ṣe Ọ̀jẹ̀wùmí. Ó bá a dárò. Ó sì ṣàdúrà fún pé Ọlọ́run yóò ṣe nínú. Bí Àkànkẹ́ ṣe kúrò lọ́dọ̀ Ọ̀jẹ̀wùmí tán ni Ọ̀jẹ̀wùmí sọnù ohun tí bàbá rẹ̀ Àkànkẹ́ fún un pamọ́ kí ó tó kú. Ó yanu. Nǹkan dé. Èmi ni mo ti ń dá ọmọ yìí dúró láti yẹ ọjọ́ yìí. Ǹjẹ́ n kò ti sọ kinní yìí nù báyìí? Ṣàǹgbá fọ́. Ó sọnù títí kò mọ gangan ibi tí ó fi sí mọ́. Àbí inú ẹ̀kú mi ló wà ni? Àbí inú àpò òògùn mi ni mo fi sí ni? Bóyá mo ti sọ ọ́ nù nílùú èrò ẹ̀yìn. Bóyá ó ti pòórá nígbà tó ń fi wà ní màálùú. Nǹkan ṣe. Mo ti bà tọmọ ọlọ́mọ jẹ́. Mo wá sọ ọ́ dàgàn ọ̀sán gangan. Mo dalẹ̀ ọ̀rẹ́. Oríṣiríṣi èrò ló ń wá sí lọ́kàn. Ìgbà mìíràn a mí kanlẹ̀ ìyàwó rẹ̀ á bí léèrè ohun tó dé. A ní kò sí. Gbogbo awo kọ́ ni obìnrin mọ̀. Ọ̀jẹ̀wùmí fi odidi ọjọ́ 3 wá òrùka yìí. Ó sọnù títí kò níran ibi tí ó fi sí mọ́. Àṣé bí bàbá Àkànkẹ́ ṣe fún Ọ̀jẹ̀wùmí lórùka tán ló pọ́n sínú ọ̀rá. Ló bá gbé ihò kan kótópó nínú yàrá rẹ̀. Ló bá fi pamọ́ síbẹ̀. Ó fi símẹ́ǹtì rẹ̀ mọ́bẹ̀ nírètí pé bí Àkànkẹ́ bá di ẹni ọkọ, òun yóò wú jáde fún un. Láfẹ̀mọ́jú ni Ọ̀jẹ̀wùmí ti gbé jígà. Ó wú ilẹ̀ yàrá rẹ̀. Kò tètè mọ̀ gangan bí tí ó fi sí. Nígbà tí ó ṣe, jígà fa ọ̀rá sókè pẹ̀lú ìwànwara. Ó sáré ṣí ọ̀rá. Ó fà á. Ọ̀rá nìkan ló bọ́ síta. Òrùka wá dà. Orí Ọ̀jẹ̀wùmí fò lọ fẹ́ẹ́ ni ó bá rọra fi ọwọ́ wá erùpẹ̀ ibi tí ọ̀rá ti jáde. Bí ó ṣe gbọ́ wọ́nrán, ó tatí wéré tí ó sì gbọ́ ohùn irin. Ó bá bẹ̀rẹ̀ sí í fi erùpẹ̀ ẹbẹ̀ tanlẹ̀. Bí ó ṣe rọra tàn yẹ́bẹ́yẹ́bẹ́ ni ó fọwọ́ gbé nǹkan ọ̀hún. Ó di òrùka. Inú rẹ̀ dùn. Ó sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ó di ihò padà. Bí ilẹ̀ ṣe mọ́ ni ó sọ fún Àyọ̀ká pé òun kò ní lọ mọ́ nítorí òun ti rí ohun tí ó sọnù náà. Ọ̀jẹ̀wùmí tọ ìyá Àkànkẹ́ lọ. Ó béèrè bí Àkànkẹ́ bá ti padà sílé ọkọ. Ìyá dá a lóhùn pé kò pẹ́ tí ó padà. Ó ní kí ó bá òun ránṣẹ́ sí i. Òun fẹ́ fojú kàn án nípa ti ọ̀rọ̀ wọn. Ìyá Àkànkẹ́ rán Títí àbúrò rẹ̀ sí i. Bí ó ti dé, ó tọ̀ ọ̀rẹ́ bàbá rẹ̀ lọ. Ajá kì í kúkú lọ kí kókó rẹ̀ má tẹ̀lé. Àkànkẹ́ kì í ya rọ́pò. Bí wọ́n ṣe dé ilé Ọ̀jẹ̀wùmí tí wọ́n kì í tán, Ọ̀jẹ̀wùmí wọlẹ̀. Ó mú òrùka. Ó ní, Àkànkẹ́, bí o ṣe sọ̀rọ̀ nípa ti ọmọ níjọ́sí, ó ká mi lára púpọ̀. Láti ìgbà náà ni mo ti ń sáré kiri. Ǹjẹ́ ìwọ yóò lè lo ohun tí mo bá fún ọ? Nǹkan àṣírí ni. Àkànkẹ́ kò fẹ́ máa lo oògùn mọ́. Láti ìgbà tó ti ń lọ ṣọ́ọ̀ṣì, gbogbo èyí tó lọ àbọ̀ rẹ̀ dà. Ó wojú rọ́pò. Ó dá Ọ̀jẹ̀wùmí lóhùn pé kò burú. Ọ̀jẹ̀wùmí ní, èyí yàtọ̀ sí gbogbo ètò tí ń lò látẹ̀yìnwá o.
ìbá jẹ́ pé mo wà nílé ni ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò kó yá gan. Ó yọ òrùka lápò ó sì fún un. Ó ní ìgbàkúùgbà tí ìwọ àtọkọ rẹ bá fẹ́ lò pọ̀ kó o kì í bọwọ́. Nígbà tí ó di alẹ́, Rọ́pò ní, Àkànkẹ́, tilẹ̀ jẹ́ ká dán òrùka yìí wò bóyá rọ́ ni àbóòtọ́. Àkànkẹ́ ní, Rọ́pò, inú òkùnkùn ló sì tún wà, ẹnìkan yóò tún máa fi nǹkan dúdú tàn ọ́ jẹ. Rọ́pò ní, bí a bá dán wò bí ò bá ṣiṣẹ́, ṣé bá ó sì pátì, tilẹ̀ jẹ́ ká dán wò náà. Àkànkẹ́ kí òrùka bọwọ́. Rọ́pò wọlé tọ̀, àbírọ́ ni àbóòtọ́ ni. Ọ̀rọ̀ yìí jọ òótọ́ o. Nígbà tí ó yá ni Àkànkẹ́ rántí ọ̀rọ̀ tí Ọ̀jẹ̀wùmí sọ pé nǹkan àṣírí ni kí òun gbà. Ó tún rántí ohun tí babaláwo, wòlíì àti àáfàá oníyanrìn sọ nípa ohun tí ó farasin. Ó pe Rọ́pò. Ó ní, Rọ́pò, nǹkan má rí bẹ́ẹ̀, àbí àwa kọ́ ni? Bí ọ̀rọ̀ ti rí yìí, mo nígbàgbọ́ pé ọmọ ti dé. Rọ́pò ní, mo rò pé nǹkan àṣírí wa ni òrùka yìí jẹ́. Kò yẹ kí a fi ọ̀dọ̀ bàbá sílẹ̀ o. Ẹni tí ó ṣe èyí fún wa ó yẹ kí a máa bọ́ ni. Bí ilẹ̀ ṣe ń mọ́ ni wọ́n lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Bí Àkànkẹ́ ṣe ṣíwọ́ iṣẹ́ lọ́jọ́ náà ló gba ilé Ọ̀jẹ̀wùmí lọ tí ó sọ fún pé òun rí àpẹẹrẹ ọmọ. Ọ̀jẹ̀wùmí ní, n ò sọ fún ọ, òrùka ńlá ni, kò gbọdọ̀ já ní ọwọ́ rẹ, nǹkan àṣírí la fi ṣe, ó di dandan kí o bímọ. Àbírọ́ ni àbóòtọ́. Nǹkan léjọ́ sí Àkànkẹ́ lára. Ó ń retí ìgbà tí ó lérò pé oyún yóò wálẹ̀, ṣùgbọ́n kò wá. Lẹ́yìn oṣù 9, Àkànkẹ́ forúnkún méjèèjì kúnlẹ̀. Kí ó tó dìde, àwọn ìbejì ni wọ́n ń ké nílẹ̀ yìí, ọ̀kan ọkùnrin, ìkejì obìnrin. Ọjọ́ ńlá ni ọjọ́ ìkómọ Rọ́pò àti aya rẹ̀. Gbogbo ẹbí méjèèjì ló pé. Àwọn ọ̀rẹ́ lọ́kùnrin lóbìnrin ni wọ́n wá síbi ayẹyẹ ìkómọ. Wọ́n fi lé pọtí, wọ́n sì fọ̀nà rúkà. Pásítọ̀ àti wòlíì ìjọ wa gbàgbẹ́gẹ́dẹ́ àdúrà. Ọlọ́run gan kan sáárá sí wọn láti sàlú ọ̀run wá. Lẹ́yìn èyí ni Ọ̀jẹ̀wùmí tó sọ ìdí nǹkan àṣírí fún ìyá Àkànkẹ́ àti bàbá àti ìyá àbèjì. Ó bẹ̀ wọ́n pé kí wọ́n má ṣe bínú, pé àwọn ọmọ tí ó yẹ kí wọ́n bí kẹ́yìn ni òun jẹ́ kí wọ́n fi ṣàkọ́bí. Ó sọ ohun tí ojú rẹ̀ rí nílùú èrò ẹ̀yìn. Kí ni kí tọkọtaya ṣe bọ́jẹ̀wùmí bá kú sọ̀hún kọ́? Bí àwọn ìbejì ṣe ń gbésẹ̀ ni tọkọtaya tún wọlé lé wọn. Orí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. Èyí ni òpin ìtàn nǹkan àṣírí látọwọ́ Bánjọ Akínlábí. Àmọ́ nǹkan àṣírí ló parí o, ìtàn ò tí ì tán. Ǹjẹ́ bí Àkànkẹ́ àti Rọ́pò ṣe ṣàìrójú ọmọ tó, tí wọ́n sì tún jọ ń yí nínú ibú ìfẹ́ tó, ṣó yẹ kí wọ́n fààyè gbà kí ilé wọn dàrú? Ǹjẹ́ bí Àkànkẹ́ àti Rọ́pò ṣe ṣàìrójú ọmọ tó, tí wọ́n sì tún jọ ń yí nínú ibú ìfẹ́ tó, ǹjẹ́ ó yẹ kí wọ́n fààyè gbà kí ilé wọn dàrú? Mo jí lóyún fún Rọ́pò, ẹni ta ni mo jí? Ó sì yarí kanlẹ̀ pé òun ò ní ṣẹ́yún. Báwo ni Rọ́pò ṣe fẹ́ ṣe nígbà tí Àkànkẹ́ ò gbọ́dọ̀ mọ̀? Àyúnlọ àti àyúnbọ̀ gbogbo ìtàn yìí ó wà nínú apá kejì ìwé yìí tí a pè ní àṣírí ìkọ̀kọ̀. Àṣírí ìkọ̀kọ̀ ni apá kejì ìtàn yìí. Òun sì ni ìtàn tí ó pọ̀wọ́lé nǹkan àṣírí. Ẹ máa bá wa ká lọ, ẹ̀yin alára wa. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.